a ti ṣe ìkan nínú àwọn Excel functions group by ẹ wò yẹn ni mo fi ṣe lé. Another one wà tó tún jẹ́ pivot by. Kí ni iṣẹ́ pivot by? Ẹ jẹ́ kí n kọ pivot by. Tẹ́ bá ti wo orúkọ ẹ̀ gan ẹ̀ ti wò pé bolo orúkọ ẹ̀ ti ń bọ̀. Orúkọ yẹn ń bọ̀ láti inú pivot table. Kí ni pivot by ń gbà? Ẹ wo table yìí ń sìn. Mo fẹ́ analyze ẹ̀ mi dẹ̀ fẹ́ lo pivot table. Ẹ wò ń sìn. Ó ń béèrè pé row mi àwọn nǹkan ni mo fẹ́ kó tò sínú row. Ká sọ pé bóyá àwọn oṣù yìí sìn ní comma. Ó tún wá béèrè pé column fields àwọn nǹkan wo ni mo fẹ́ tò sí column lókè báyìí. Tá bá rántí pivot table a ní column a ní row a ní value. So ló wá ń béèrè bí báyìí pé kí ni kó tò sí column fields. Bóyá èmi fẹ́ kó tò àwọn years yẹn sí column comma. Then ó wá béèrè pé value wo àwọn ọ̀rọ̀ wo values wo ni mo fẹ́ kó tò sínú àwọn table mi. Ká sẹ́ pé iye ọjà revenue ni náà mo ṣe yẹn náà bẹ́ẹ̀. Mo ṣe comma ó ní kí ni kóun ṣe sí wọn ṣé àròpọ̀ ẹ̀ ni àbí kó wo average ẹ̀ àbí minimum ká tún sẹ́ pé sum yẹn náà ni. Ẹ rí pé àwọn nǹkan mi tún ṣe pọ̀ náà header row total depth sort and so on kò compulsory fún yẹn láti lo àwọn yẹn ṣùgbọ́n tí n bá tì í sìn tí mo ṣe enter ẹ wo nǹkan tó bá mi ṣe ó ti analyze table by country omi by year ó gbá wọn yẹn sí column month ó gbé wọn sí row bí mo ṣe fẹ́ ó dẹ̀ ti tò values yẹn sábẹ́ wọn ó dẹ̀ tún ti ṣe àròpọ̀ gbogbo iye ọjà tata bẹ́ẹ̀ ẹ rí pé láì lo pivot table a lè ṣe nǹkan tí pivot table lè ṣe pẹ̀lú pivot by.